Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo, subscribe, subscribe, hete. Face TV. Muswobi. Lati bi joko wa wi tenu yen corona ni ilu ikorodu bi ti oro lori ku to pa ilere oluwa loba Mohbad gbajugbaja akorin en to tin lo lowo ona ni awaye loni o je kan ninu awon asiko ti opolopo yen ti won foju sona fun lati se kini o lati gbo esi tori won tin gbo fun ife pon lesi ti awon esi kan ti jade o ti inu awon yen o si dun lati gbo be na lo sele loni nigbati eni ti o moju le ja nipa oro ko won wo ayewo ara eni to ti ku ele ti o soro ni ile ejo corona wa witenu eni oni o salaye nipa pe ti ku ba je ku atodo Olorun ti ku ba je ku won o towo bo iku eni eni be won pa ni tabi eni e pa re ni awon nkan to sese ki o waye atlasari iku Mohbad to je wi pe won ti gbe wole fun awon wa awon iwon wakati kan ele ti o ti ju bo se ye ko ye lo ohun na ni awon nkan kan fi sele to je wi pe awon isi kan won jade daada ninu awon oro ti Professor Sunday ele ti won wa se yinana nkan ti won ri loni o je o se nlanu pupo loni wi pe eni ti o ba lokan ko le joko ni inu joko to nitori pe o to agbon kan won lati fi han wa bi won se kun gbogbo awon bi ti won awon kan awon bi okan ibi ara ti won ti mu awon kankan ti won fi se ayewo ijade loni eni to ba joru awon ti eyan ba je abiamo gidi eyan o le woru awon kan yen ki eyan tun se kini o ki ori eyan tun o le sise daada ti ile o tun fi su loni abajade gbogbo awon nkan ti en to moju leja oro nipa a nse ayewo nti o sokupa eyan ti o so loni ni wipe latari wipe awon ri awon idi awon kankan gbamu nigbati awon kan wa to be ko seje fa awon lati di gbamu tori wipe o ti loju wakati meji latabi ojo kan lo ninu uwole ko won to wu ko je ki awon ni anfani lati ri oju awon ayewo tawon abajade kan o fi jade daada loni ewe ki n so bo sori prime boy on ti okunrin ti o salaye papo na ni wipe iku to pa Mohbad awon le so pe nkan pa to bayi lo pa nipa ayewo ti won se awon le so pe nkan pa to bayi o lo gba emi Mohbad yen ni aye abajade ayewo ti Professor Sunday ti won fi sita leyin ohun na ni eni ti awon eyan tin re to je ore mi nu Mohbad na to na swa witenu re to re awon eyan tin re si pe ko na soro ohun na witenu e leni o so bi ore e se pe to n si wa si odo re ni Highland nibe lo n ti wa mo wi pe o ni ire ni korodu to je pe ko lo n ti pada to te so fun pe o le so fun pe o ti en bo n korodu ohun ti de na ṣugbọn na wa so fun pe aburo kan na wa ti yo se ojo ibi o wi pe ohun na yo mo lati odo won ohun o dai lo ti mo ba shift o se ileri wi pe ohun no tun se ojo ibi yen yato fun onitan nigba yen tawon fi wa si odere o ni je tawon fe wa si odere yi pe moto yo kan soso ni awon ni lokan lati gbe jade ṣugbọn nigba ti gba won fi mo bo sinu moto la won ri ti iyawo olorin ohun ti o jade pelu omo to na fe ba won tori pe awon o ni okan pe awon jo n lo tele ni ohun lo sokunfa kun won fi lo se tan fi lo fi se awari moto prado elekeji eleyi to gbe awon to pada wa
ba won ni oju ere o so nipa ede ayede ile ise no tin lati le tele tele ngba to de agbon kan ninu moto ede ayede yi tun ru soke si o po si latari wi pe Cynthia iyen iyawo Mohbad o daruko pe omobirin kan bakan bakan boya ro fe bi o n lo laarin Mohbad boya o n ro wi pe boya awon kan sele o sa daruko omobirin so pe yen wa wo pe ah ti e ko tun daru oro yi sile nibi ta won wa to mo pe n lo so de re o mo poro yen ma bi un to tun da sile oni ohun lo wa mu ki omokunrin so wi pe gbogbo nkan ti awon ebi on tawon bi en se fun pe won kare kan ma se lo wi pe ati wi pe iye egan won yawo lowo ohun owo ohun won so pe won fe da pada wi pe won to wa fe se fun ki won ma se wi pe to ma kuku pa won oju gbogbo won yo ja ohun na ni wa mu ki omokunrin ohun fi ibinu so wi pe ekan pere lohun ati e ni won jo rira won ge bi oko lo ge bi okunrin sobirin e ti o lo ti o bo bi ose kan ti o gbe oyun de ko so pe ohun loyun pe ta lo ti mo boya omo to gbe wa fun ohun yi gan boya omo boya ki iso omo ohun ohun yen do je ki ibinu faith ibinu Cynthia tu pada ru jade si ju tele lo ti ibinu to po gege won lawon lo so de re won lawon lo si ode re won lo awon sere tan edayede yi ko lo le to ye ko sun di ko won dira won mu ti won ja lohun si gege bi ore ta won jo wa papo tori ko so pe adari oko en to woko wa nu moto Darusha to je manager joko segbe o ni ohun joko seyin Darusha Cynthia wa laarin Mohbad wa leyin driver ni ohun o ni ohun latari pe awon fe wo ona awon fe wo ona ba awon je fe jade nibi ti awon ti wa sori ni Ikuru Town Hall o na ni Mohbad wa wo pe boya ko n lo clear ona sugbon wa so pe o n le jade bayi o le lewu fun e o ni pe nigba ni ojo ti o je ojo ibi ti wa sori gan lo lo n duro ge bi bodyguard ge bi en ti o duro ti yen ge bi security fun je n je ko n wo singlet njo yen n pe n to n se wa en to n duro fun nibe nigba to wa di ko ni ko n jade yen gan o ni oju ti ohun gan tori pe kini tori awon kan gan wa to n ti le lara e tele bi to n ti se security fun lo n ti le ran pe bawo no oju won ma fi wo ohun gan lo ye ko n tun farabalẹ si pe boya to n ba ti e be n pe o ma gbe be ohun sugbon o jade o wa wo ohun jade lati odi keji pe ko n lo sugbon o lohun fowo kan tori pe ko n se ni to n le fowo kan nbe tori pe star ni ohun be yen ati pa awon olopa gan wa ni arowo to won nibe to je pa ara won gan lo ba ohun dimu gan ton dimu to n fi kuro nibe yen to n si n lo si ori itage tara do ba ni ti o ni ere to n ti salaye teni yen so pe ohun won wa nkan se si nigba teni yen de lo ti ode na ni manager to na de to so fun pe won ma ti lo to na to fi kuro ohun tele won wa nijo yen ati pe bag ohun gan ohun o gbe kuro ninu moto won to je pe idi to fa to n fi pe iyawo e pe bawo ni won se fe gbe bag ohun se ko ma bo lo so fun pe ko ma ti e ti so pe fe wa rara bayi ko mo wa o ma le ro ko n fe wa sodo awon bayi ko n to wa ona mi lati je ke n to wa nu ile yen ki o tari bag ohun so koda eni so je director ohun adari en to ma dari awon ise ohun lo wa ba won gba ẹrù ohun tó wà nílé ó ṣàlàyé pé ó yà òun lẹ́nu nípa fọ́tò ọwọ́ tí wọ́n ń gbé jáde pé fọ́tò yìí kìí ṣe fọ́tò tì í sìn yí pé ó yà òun lẹ́nu pé fọ́tò yìí ni wọ́n ń gbé jáde bí ìgbà tó jẹ́ pé òun ló jẹ́ bíi ojú ibi tí olóògbé ti farapa wọ́n ní ojú àpá níbi ìbàyí tẹ́lẹ̀ tó yẹ pé kìí ṣe tì í sìn gan tó yẹ pé ó ti pẹ́ àti wípé nínú àwọn ìbéèrè ti prime boy down ohun dáhùn ohun sọ wípé níbi tí nǹkan ohun ti ṣẹlẹ̀ gan ohun ò rí àpẹẹrẹ pé nǹkan kan ṣẹlẹ̀ ohun ò rí àpẹẹrẹ pé bóyá gíláàsì fọ́ àbí ó ní ojú egbò kankan tó ń fi kúrò bẹ́ẹ̀ yẹn pé àfìgbà tí wọ́n pè ń pé olóògbé ó ṣaláìsí kóhun tó wá wò pé báwo ló ṣe jẹ́ kí ló ṣe é ó ní lóòótọ́ ná ó ìyàlẹ́nu ni ó jẹ́ sí ohun torí pé ó jẹ́ ohun tí òun lérò tó kò sí nínú ọ̀rọ̀ tí àwọn tóun rò nírú àsìkò tí àwọn nǹkan yìí ṣẹlẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ní prime boy ló ṣàlàyé rẹ̀ tó sì fi ìdí rẹ̀ múlẹ̀ lónìí nípa pé wọ́n ní ṣe ọ̀rọ̀ cctv nílé ó ní pé lóòótọ́ lọ́rẹ́ òun ní cctv nílé torí pé ó kẹ́kọ̀ọ́ lára àwọn kan tó ṣẹlẹ̀ sí ọ̀kan nínú àwọn olórin tó jẹ́ ọ̀rẹ́ Mohbad lè táwọn kan lọ ká mọ́lẹ̀ ṣùgbọ́n tẹ́ni òsì nílé tó yẹ pé cctv ló jẹ́ kí wọ́n rójútu àwọn tó wà ẹnu náà fún wa wò pé rẹ́dà pé nínú ìlàsìgbò tó ń wá yìí òun náà nílò kó ní cctv camera tí ó máa ṣe ilé nígbà tọ́rọ̀ ń dẹ̀ tó dẹ̀ ti ní ó ló sọ fóun náà dẹ̀ mọ̀ pé cctv ó wà nínú ilé ọ̀hún táwọn dẹ̀ tún ṣàjọyọ̀ lé lórí pé wọ́n ti ní cctv tiwọn ọ̀rọ̀ yìí àti àwọn nǹkan míì òun náà ni tó yẹ pé yìí náà ti mọ̀ nípa ẹ̀tẹ́lẹ̀tẹ́ ti gbọ́ nípa ẹ̀tẹ́lẹ̀ òun náà ni prime boy ni ó sọ ṣùgbọ́n kókó táwọn èèyàn dì mú nínú ọ̀rọ̀ ẹ̀ lónìí ni pé ọ̀rọ̀ tí ó jábọ́ lẹ́nu olóògbé fúnra ẹ̀ ní mọ́tò wípé ẹ̀ẹ̀kan ṣoṣo ni mi àti ẹ̀jọ́ ríra olóògbé ju ó ti lọ òbọ̀
fun bi ose aboshu lo wa pada so wi pe oloyun pe ta lo ti e mo gan boya ohun gan lo lomo to wa gbe fun yi o je oro ti awon eyan dimu eninu kokoro ti prime boy so won bere bere lori oro wi pe won so wi pe Cynthia beru e pe o ni awon asiri kankan lowo o ni lo to ore mi nu won ni bawo won se je ore mi nu to ni ore mi nu ore bi to si le ni 20 odun la won lati aye school la won ti mo ara won ta won ti junction lati kekere o ni orisi ise ore la oro la won ma nso o ni sugbon oro yen o ni gbedeke na sugbon o ni ge bi oro loro ta won ma nso o la won fun awon sa kan na ta won yeba lori pe oro pe awon fe won gba won ni moran lati fi awon en ti awon meje nfe sile ni gba yen ohun lo je ki awon yera funra awon de ko to pa awon sije to wa pada de oni leyin yi ko si oro kankan bi asiri kankan ti o ti ko ye ki ti gbo ninu oro yeto sawon ari so oro tawon yan so loni won lohun fogun gba loni ola won tinun fi obegun ni onorisirisi lohun nikan yi ni won so nipa awon ko nse o nse ohun o si le dake ki o mo wo ni ohun na se with enu un sita lori oro yi won ti sun won ti so di pe ijoko mi ye waye ni bi ose mefa si isin bo ba se nlo lori kan ni ma gbo a o ma mu wa si oju iro yin. Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa ejo e subscribe Face TV Muswobi.